I be one by one. What are you want? So, by being happy, what do I do? So, I I'm not going to be able to do it. So back on the lady, you know, go ye. So, Massassi with the campaign, no boy. So, they pay Sulaiman Faris and the Mofikira, no more you read about. So, Abacombe, I did join a little canoe. What is it? Ara o le de be je ko kan dojo ala san o dojo ba o dojo ba a para ni sin yi a ma para ni sin a para sin a wole so vele ba se konu isu so aye yi ni ara tele apata gangan pe ni apata handak egbe soke yen apata handak apata tan wo ye so ojo ogun ile gan fan agba muhammad sasa ama alhamdulillah olorun kada ni wojeja so ko to na muslimi gbe so aye re den fi o para ko musalasi bo won pare so musalasi tan ko yi o na ni ke o kan fi se kini ran ti gbogbo e pata so boya eyan le se si yaro wa ki won to ba yan ki won wole ki won ki so space ni ko to sa gbe jona lo tan sa pa mo sinu bene bene so e je ka lo sa musalasi inu musalasi meje to je pe won ko laye gba ile ta won sahaba ti ki won ta gbo mi won ko sa so won wole lo bayi I am going to go to Mecca. Asi ara ta ba ti wa woro ido ta yan na fila meji bi te ti ni ayan ta de se ta ki anabi ni bi ti won sin anabi si bo le ti ni won se si won be eh ta ko ma ko eh se okay won sin anabi si yara Aisha so leyin anabi wa Muhammad sallallahu alaihi wasallam ara ma ko ko kan mete ta ni mete anabi la ko ma kan anabi la ko ma kan leyin anabi ama kan Abubakar Abubakar leyin Abubakar ama kan Umar ama kan Umar ta ba ti ku n be tan ta ba se se siara kakiri awon kan pe sadada le ni bi sadada le o lati foju kan awon ori pa bi ti islam ti bere bi ti won ti jagun esin o to di pa awa wa nsesin yen pelu irorun lo ni medina islam ti takari aye tori medina yi na ni islam ti takari aye won gba fana bi meka bi ta na bi si ku si ta se si na wa yi e wa je ma lo awon ori pa yen na ni a n kan si nkokan yen kolo ba le ke ola ko ma se ni ani danu ise fun wa ojo marun pere ni ojo ise Hajj sugbon gbo awon ita nse yin na lo se pataki teyan le se ko to di pe Hajj bere ki ko si nkan teyan se Medina bayi na ju pe keyan kirun ni haram o le ba gba alada ko kirun be ko si wa bere si ni ma lo gbo awon oripa ibi ti awon to jagun ese ti won fe mi won lele fun islam ibi ti won ti koko bere afa eh kilo fa mo salasi meje Salomon, Farisi.
mọṣáláṣí ti ẹ nìyí ọlọmọ france ni atọkùnrin àtobìnrin nímọ yẹn náà fílà ń bẹ ọyọ tún jà lọ òun ló léwájú ogun yẹn mọṣáláṣí ṣe nígbà náà ni ẹlẹsàdúrà bẹẹ kìí ṣe ìtàlẹ ẹlẹsàdúrà bẹẹ ẹlẹsàdúrà bẹẹ ẹlẹsàdúrà bẹẹ ẹlẹsàdúrà bẹẹ Wọ́n bẹ ní ẹ̀yìn àpáta lọ́yìn. Ibò mí lẹ́yìn. Ẹjẹ́ ká wọn lọ ìkẹta mẹ́lọ́ kan yẹ. Òdí bí. Mi kà ló jókòó. Eléyìí. Ṣé wàá gbàdúrà àlàáfíà mi ká wọn láàrin pọ̀. Àti ìrìn títí mí ẹlẹ́ẹ̀lẹ́. I'm going to go to the house. So, ẹ tó bá fẹ́ bọ́dí ọmí sọ̀rọ̀ kó máa wulẹ̀ pé nọ́mbà yẹn ẹ tó bá fẹ́ bóyá àwọn èèyàn wà ń bí tó fẹ́ kán kó ṣiṣẹ́ kó wọ́n ṣiṣẹ́ àbóhùn fúnra rẹ̀ ń bọ̀ ó lè mọ bá state bọ̀ ó sì lè ti wà ń bí ó sì lè mọ bá international bọ̀ tó fẹ́ kán mú káàkiri private kódà bọ̀ fẹ́ wá úmúrá so ìyàfi nọ́mbà yẹn síbẹ̀ fún kì í ṣe nọ́mbà Oriyomi Hamzat mọ́ṣáláṣí méje ló wà ń bí àti rí méjì. A fẹ́ fi ètò kù hàn wá ìkẹta là ń lọ bẹ̀ ká fi tó kù hàn wá ká máa ká tún máa lọ ká tún kúrò bí. Ìyá kọ́mú lè ní káwọn ọmọ gbàgbọ́ ẹ̀.
Oh, it's a grand kill number. What have you sold the papa? So, keep my bag. Sorry, it's not a big deal. I'm a power tongue. One of we, oh, good, you'll bring a girl about a jam belly. Have you? Hey, so often I eat. Benny, you know, I want to participate like that. You know, and that. Okay, on what did you go Kelani? I don't know, move here. Ah, I can't go Kelani. What day there? So, I don't know, Lina. I like to hear you. So, what can we show you, Baba Bella? So, come about, Barry. Ma? Oh, no, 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 Can I so make you feel any about the lawyer? I'll go look at that. You can't hear, Amen.
I'm going to go to the house.